fẹ́ ṣe àfihàn díẹ̀ nínú àwọn ohun ìṣẹ̀ǹbáyé tí ó wà ní apá ibi tí a wà yìí. Eléyìí púpọ̀ èèyàn máa ń pè ní ọ̀jọ́, àmọ́ sàkì gangan lorúkọ tí à ń pè ní orúkọ ìbílẹ̀ náà. Tí ẹ bá rí ara rẹ̀, ohun tí a fi wé ní abẹ̀bẹ̀ tí àwọn àgbà tó máa ń fẹ́ ara. Ní òkè rẹ̀ náà, ó ní ìgbà tí àwọn akọ̀pẹ tí wọ́n fi máa ń kọ̀pẹ. Ẹ jẹ́ ká wá sí ibí yìí. Eléyìí, ìkara àwọn òbí. Oríṣiríṣi nǹkan ni Yorùbá máa ń lo ìkara àwọn òbí fún, pàápàá láti bà lè léèfé. A ní àwọn fìlà, adé lóríṣiríṣi tí ọba lè fi ṣe, tí àwọn ọba lè lò fún ọba fẹ́ lo àwọn adé. Wọ́n máa ń kọrin aláwọ̀ ẹkùn, aláwọ̀ agílíntí, àwọ̀ ẹkùn ni a gbé kọ́ yìí. Eléyìí, dòdò tó ní ṣàwòrò létí. A ní tí ò ní ṣàwòrò yìí ṣèlú wa àti kọ̀ǹgọ́ ẹ̀ náà tí wọ́n fi ń lù ú. Lẹ́yìn eléyìí, a ní ajé olóko. Wọ́n tún gbé ògùsọ̀ àbí máa ń pè ní lágìdì.